Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ti Ọlọ́run, a dúpẹ́ fún àánú àti oore tí a rí gbà tẹ́ ká mọ́ àwọn aláyọ̀ ọkàn lẹ́ni. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kẹwàá. A dúpẹ́ ọ̀pọ̀ ọjọ́ rẹ̀ lẹ́ fi mú ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí o. A dúpẹ́ pé ọ̀rọ̀ tí a ò gbọ́ lẹ́ni bó bá gbé tí ọ̀tún wa wọlé kò ní gba tòsí jáde, yóò ṣọ́ ayé àti ọkàn wa ní rere. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìlú náà tí kò ní oòrùn. Àwọn àkọ́sórí wa nínú ìwé ìfihàn orí 21 ẹsẹ̀ 23. Ìlú náà tí kò ní oòrùn. Àkọ́sórí wa ìwé ìfihàn orí 21 ẹsẹ̀ 23. Ìlú náà kò sì ní ìwà oòrùn tàbí òṣùpá láti máa fún un ní ìmọ́lẹ̀ sí, nítorí ògo Ọlọ́run ni ó ń tan ìmọ́lẹ̀ sí, ọ̀dọ́ àgùntàn sì ni fìtílà rẹ̀. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí 60 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 21. Àìsáyà orí 60 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 21. Nípò idẹ èmi yóò mú wúrà wá, nípò irin èmi yóò mú fàdákà wá, nípò igi idẹ àti nípò òkúta irin èmi yóò ṣe ìjòyè rẹ ní àlàáfíà àti àwọn akóniṣiṣẹ́ rẹ ní òdodo. A kì yóò gbọ́ ìwà ipá ní ilé rẹ mọ́, ìdahoro tàbí ìparun ní agbègbè rẹ, ṣùgbọ́n ìwọ yóò gbé odi rẹ ní ìgbàlà. A ó pe odi rẹ ní ìgbàlà, ẹnu ibodè rẹ ní ìyìn. Oòrùn kì yóò jẹ́ ìmọ́lẹ̀ rẹ mọ́ ní ọ̀sán, bẹ́ẹ̀ ni òṣùpá kì yóò fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn fún ọ, ṣùgbọ́n Olúwa ni yóò ṣe ìmọ́lẹ̀ àìnípẹ̀kun rẹ, àti Ọlọ́run ni ògo rẹ. Oòrùn rẹ kì yóò wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wòkùn, nítorí Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún ọ. Ọjọ́ ààwẹ̀ rẹ wọn ni yóò dópin, àti àwọn ènìyàn rẹ gbogbo wọn yóò jẹ́ òdodo. Wọn ó jogún ilẹ̀ náà títí láéláé. Ẹ̀ka gbígbìn mi, iṣẹ́ ọwọ́ mi, kí a bá lè yìn mí lógo. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Àwọn ohun mìíràn sì kù nípa ti ìlú ológo náà tí mò ń sọ nípa rẹ̀ fún ọ lánàá. Yàtọ̀ sí pé gbogbo àǹfààní kan ti ara àti ọkàn tó wà níbi wíwà ní ìlú náà. Ojú ọjọ́ ibẹ̀ dára gan, kò sí òtútù tó pọ̀ tàbí òrùrù. Ohun gbogbo kàn pé ni o. Kódà gbogbo oòrùn tí ó wà tí ó ń fọjú tí ó ń wọnú ojú láti ọ̀dọ̀ oòrùn wá níbí kò sí níbẹ̀ o, nítorí kò sí oòrùn. Orísun ìmọ́lẹ̀ rẹ̀ gan ni ògo, bí a ṣe rí nínú ìwé ẹsẹ̀ àkọ́sórí wa ti òní. Wòye ibì kan níbi tí ohun gbogbo ti pé, àti ojú ọjọ́ náà ìlú kan níbi tí gbogbo nǹkan kò ní àbùkù. Nínú ìlú yìí àwọn ẹranko tí ó ń bẹ̀rù báyìí, tí a sì rí gẹ́gẹ́ bí àwọn ẹranko igbó, kò ní ṣe bẹ̀rù wọn mọ́, wọn à ní bẹ̀rù wọn mọ́. Ìwé Àìsáyà orí 11 ẹsẹ̀ 6 dé 8 wípé ìkookò pẹ̀lú yóò máa bá ọ̀dọ́ àgùntàn gbé pọ̀, kìnnìún yóò dùbúlẹ̀ pẹ̀lú àwọn ọmọ ewúrẹ́ o, àti ọmọ màálù àti ọmọ kìnnìún àti ẹgbọrọ ẹran àbọ́pa yóò máa gbé pọ̀ o. Ọmọ kékeré yóò máa dà wọ́n o, màálù àti bẹ́ẹ̀rìn yóò sì jẹ pọ̀, ọmọ wọn yóò dùbúlẹ̀ pọ̀, kìnnìún yóò sì jẹ koríko bíi màálù, ọmọ ẹnu ọmú yóò sì ṣeré sí ihò paramọ́lẹ̀, àti ọmọ tí ajá ní ẹnu ọmú yóò fi ọwọ́ rẹ̀ sí ihò ejò. Nítòótọ́ èyí jẹ́ ìlú kan tí o kò ní kí ènìyàn kí ó fi tó yẹ kí gbogbo ènìyàn kí ó fi jì láti wọ inú rẹ̀ o. Ìdí nìyẹn tí Jésù fi sọ wípé àǹfààní kí ni ó jẹ́ fún ènìyàn kí ó jèrè gbogbo ayé yìí kí ó sọ ẹ̀mí rẹ̀ nù. Ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 36. Ìdí èyí ni pé ohun gbogbo nínú ayé yìí kò ní iyì nígbà tí a bá fi wọ́n wé ayé ti ọ̀run o, ti ìlú Ọlọ́run. Má jẹ́ kí ohunkóhun kí ó jẹ́ ọ lọ́wọ́ láti parí rẹ̀ sí ìlú yìí o. O gbọ́dọ̀ ní ìjàkadì tó bẹ́ẹ̀ tí ọwọ́ rẹ bá fẹ́ dí ọ lọ́nà kí o gé e dànù, tàbí tí ojú rẹ bá fẹ́ dí ọ lọ́nà kí o yọ kúrò. Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 9. Olùfẹ́, jìnnà sí ẹ̀ṣẹ̀ pátápátá kí o bá lè parí rẹ̀ sí ìlú ológo yìí o. Ó yẹ láti fi ohun gbogbo tí o ní lónìí jì o kí o lè dé inú ìlú yìí o. Kò sí iye owó, òkìkí, agbára tàbí ohun ìní ti ara tí ó yẹ kí ó dènà rẹ láti dé ọ̀run rere. Kò sí ohun kan rárá tí ó yẹ láti fi àǹfààní láti dé ìlú ológo yìí níbi tí Ọlọ́run fúnra rẹ̀ jẹ́ ìmọ́lẹ̀ sílẹ̀ fún o. Kò sí rárá o. Kókó ọ̀rọ̀, kò sí ohun tó yẹ
kó yẹ kí o pàdánù ọ̀run rere fún ọ o. Kò sí ohunkóhun tó yẹ kí o pàdánù ọ̀run rere fún. Ọlọ́run ò ní jẹ́ ká pàdánù ọ̀run rere, yóò mú wa dé ilé o. Kí mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ ìpéjú ní àlàáfíà. Wá tí a máa pàdé ní ọ̀la ó dàbọ̀.